Ẹ kú dédé àsìkò yìí, ẹ mọ̀ ǹlẹ́ ńbẹ̀ un o, ẹ sì kú ìkàlẹ̀ ńbẹ̀ un, ẹ kú ilé níhìn-ín, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lásìkò yìí, ẹ káàbọ̀ sí Ìmọ̀lẹ́wà TV. Josephine Amadi Adeojo lorúkọ tèmi, abala ìtàndòwe òun náà la dé dúró yìí. Òwe tá a fẹ́ wò lónìí, ìtàn tó bí, ibi tí wọ́n ti ń lò àwọn àsìkò tá à ń lo òwe yìí, àtàwọn òwe míì tó ṣeé ṣe tá a tún lè lò dípò rẹ̀. Èyí tá a wá fẹ́ wò lónìí òun náà ni ọ̀kọ̀ṣẹ́ kò mọ ìpè búburú, bẹ́ẹ̀ ni kò mọ ìpè ire. Ọ̀kọ̀ṣẹ́ kò mọ ìpè búburú, bẹ́ẹ̀ ni kò mọ ìpè ire. Ìtúpalẹ̀ òwe yìí ẹ jẹ́ á nìṣó ńbẹ̀. Ìtàn fi yé wa wípé ní ìgbà kan tí Aláàfin Abíọ́dún tí ọba yìí fẹ́ wàjà, ó ti rí i pé Adéṣínà tó jẹ́ àrẹ̀mọ òun kò fẹ́ràn òun gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ nígbà náà lọ́hùn-ún. Bẹ́ẹ̀ sì ni àrẹ̀mọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó ti fún ọba ní wọ̀jẹ̀. Nígbà tí ọba rí gbogbo eléyìí, ọba sì wò wípé òun mà ti fẹ́ wàjà, ṣérú àrẹ̀mọ báyìí lòun fẹ́ fẹ̀yìn lẹ̀ fún, àbí bó ni kóun ó ti rìn. Àgbà mọ̀ dé bá Aláàfin Abíọ́dún, ẹ sì mọ àwọn àárẹ̀ tí máa ń bá àwọn arúgbó wọ̀yáàjà. Orí àkéte àìsàn ni Aláàfin Abíọ́dún yìí wà, ló bá ránṣẹ́ pe ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ tórúkọ tiẹ̀ ń jẹ́ Adépọ̀jù. Aláàfin Abíọ́dún nígbà náà ó fẹ́ràn ọmọ rẹ̀ yìí lélẹ̀ tórúkọ rẹ̀ ń jẹ́ Adépọ̀jù yìí, ó sì ránṣẹ́ sí i pé kó wá torí òun fẹ́ fún un ní ẹ̀bùn àti ọ̀pọ̀lọpọ̀ ire gẹ́gẹ́ bí bàbá tó bí lọ́mọ. Ṣùgbọ́n iṣẹ́ ilé yìí, ohun tó fẹ́ ṣe ní pàtó gangan, ọba Aláàfin ò fi rán àwọn òjíṣẹ́ tó rán láti lọ pe Adépọ̀jù wá. Ìgbà táwọn oníṣẹ́ ò dọ́dọ̀ Adépọ̀jù, wọ́n jíṣẹ́ fún ní tòótọ́ wípé Aláàfin Abíọ́dún ń pè é, ìyẹn bàbá rẹ̀. Ṣùgbọ́n Adépọ̀jù yìí ó wòye wípé bàbá tí ń bẹ lórí àkéte àìsàn yìí ó tún pè mí bóyá ó fẹ́ rán mi iṣẹ́ ni, bí mo sì ṣe wà èmi náà ọwọ́ mi dí, mo láwọn nǹkan tí mò ń ṣe, bí ò lè jẹ́ ìpè ọba yìí lásìkò tá a wà yìí. Ṣùgbọ́n ẹ bá mi jíṣẹ́ fún bàbá mi tó jẹ́ Aláàfin Abíọ́dún ọ̀hún pé mò ń bọ̀, ní iṣẹ́ tí Adépọ̀jù tó rán àwọn oníṣẹ́ padà sí ọ̀dọ̀ Aláàfin Abíọ́dún. Nígbà tí Adépọ̀jù ó padà wòye wípé iṣẹ́ tó wà lọ́wọ́ òun ti fúyẹ́, kóun wá lọ jẹ́ ìpè bàbá tó bí òun lọ́mọ tó ti ránṣẹ́ sóhun tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí Adépọ̀jù ó padà dé ọ̀dọ̀ bàbá rẹ̀, bàbá mà ti pe Àtìbà, ó ti súre fún gbogbo ire tí bàbá yìí fẹ́ sú fún Adépọ̀jù, ó ti súre yìí fún Àtìbà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn oríṣiríṣi tí bàbá yìí ti tọ́jú bóun fẹ́ fún Adépọ̀jù nítorí pé Adépọ̀jù kọ̀ láti tètè jẹ́ ìpè bàbá rẹ̀ yìí. Aláàfin Abíọ́dún mọ̀ kó gbogbo àwọn ẹ̀bùn àti ire yìí, ó kó gbogbo ẹ̀, ó kó lé Àtìbà lọ́wọ́. Ṣùgbọ́n eléyìí yóò wá dùn mọ́ Adépọ̀jù nú pé àá ti gbọ́, àá ti wí, ló bá fi ẹ̀bẹ̀ sí i pé kí bàbá òun dákun dábọ̀ kó ṣàánú òun, kó dákun kó gbọ́ ẹ̀bẹ̀ òun, kó fóun náà lẹ́bùn, kó súre fóun, kó ṣe oríṣiríṣi. Àtìbà ó kọ ọ̀hún, ó ṣe bí ìgbà tí ó rókì létí yín àbí bí ẹni wípé ó ní nǹkan kan ẹ ti gbọ́ rí níbì kan. Ìyẹn ò kì í ṣe iṣẹ́ ọjọ́ tòní, àá padà wá tù. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òwe tá à ń bá bọ̀, ọ̀kọ̀ṣẹ́ kò mọ ìpè búburú, bẹ́ẹ̀ ni kò mọ ìpè ire. Ọba Aláàfin Abíọ́dún ó súre fún Àtìbà lóòótọ́, ire tí Aláàfin Abíọ́dún yìí tó sì ṣe gbogbo ẹ̀ fún Àtìbà. Ire ọ̀hún mọ̀ bá Àtìbà títí ayé ni. Ọ̀pọ̀lọpọ̀ ogun ni Àtìbà jà, ṣùgbọ́n ire tí ọba yìí tó ti ṣe fún un kí bàbá yìí ó tó wàjà, ire náà ó ń bẹ lẹ́yìn rẹ̀ o. Torí náà ẹ̀yin ọmọdé ìwòyí, ẹ̀yin èwe ìwòyí, ẹ̀yin àgbà ìwòyí, ọ̀kọ̀ṣẹ́ ò mọ̀ pè búburú o, bẹ́ẹ̀ ni kò mọ ìpè ire. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ láti ń lo òwe yìí nílẹ̀ Yorùbá pé ọ̀kọ̀ṣẹ́ ò mọ ìpè búburú, bẹ́ẹ̀ ni kò mọ ìpè ire. Eléyìí náà à ń pa òwe yìí fún èèyàn tó jẹ́ wípé a fẹ́ fún un ní nǹkan, ṣùgbọ́n kò mọnú ẹni tó ń pè é, ẹni sì ránṣẹ́ sí i pé kó wá, ṣùgbọ́n kò wá. Nígbà tí ó sì wá yìí, tó bá wá padà wá lẹ́yìn ọ̀rẹ̀yìn tí gbogbo nǹkan ti dá sílẹ̀ ti dá sí gbogbo nǹkan ti tán, àwa jẹ́ kó yé wípé ọ̀kọ̀ṣẹ́ kò mọ ìpè búburú, bẹ́ẹ̀ ni kò mọ ìpè ire. Ìwọ tí ẹnìkan ránṣẹ́ sí
pé dákundábọ̀ yọjú sí mi, ó lè jágbàlagbà, ó lè jọmọdé, torí pé ọgbọ́n kò kan àgbà, ọgbọ́n kò sì kan ọjọ́ orí. O ò mọ ohun tí lágbájá ń pè ọ́ fún tí lágbájá fi ránṣẹ́ sí ọ. Dákundábọ̀ máa rántí òwe Yorùbá tó sọ wípé ọ̀kọ̀ṣẹ́ kò mọ ìpè búburú, bẹ́ẹ̀ ni kò mọ ìpè ire. Òwe míì ta tún lè lò dípò eléyìí, bóyá ẹ fẹ́ lo òwe yìí láwọn àsìkò kan, ẹ wá wò pé mi ì tètè rántí eléyìí, bóyá ẹ wá padà wá rántí ìmíì, ó ṣeé ṣe kẹ́ ẹ lò ó láti fi dípò ara wọn. Òwe míì ta lè lò dípò ọ̀kọ̀ṣẹ́ kò mọ ìpè búburú, bẹ́ẹ̀ ni kò mọ ìpè rere. Òun náà ni òǹpeni ní í ṣọlá, òǹjẹ́pè kì í ṣọlá. Òǹpeni ní í ṣọlá, òǹjẹ́pè kì í ṣọlá. A ó dánu dúró ná báyìí ní abala ìtàndòwe yìí lórí Ìmọ̀lẹ́wà TV. Josephine Amadi Adeojo lórúkọ tèmi, ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ subscribe sí channel yìí, ẹ like iṣẹ́ tá a gbé síta yìí, ẹ like ẹ̀, ẹ share rẹ̀, kẹ́yìn náà gbìyànjú kẹ́ ẹ fi èròǹgbà yín sí abẹ́ ibi tí kọ́mẹ̀ǹtì wà ní abẹ́ fọ́nrán tẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ ṣe subscribe sí channel yìí, tẹ́ ń follow wa, tẹ́ ń like gbogbo iṣẹ́ tá à ń gbé jáde ńbẹ̀, ẹ̀yin náà gbìyànjú láti fi èròǹgbà yín lórí òwe yìí, bóyá ẹ ní ojú ìwòye kan nípa rẹ̀, àbẹ́ ẹ ní ìbéèrè kan nípa ẹ̀, àbó tí ẹ ní òwe kan tó ru yín lójú tẹ́ ń wòye wípé ta ló lè ràn mí lọ́wọ́ láti ṣàlàyé òwe yìí fún mi. Ẹ̀yin náà fi sí abẹ́ kọ́mẹ̀ǹtì yìí, à á ṣiṣẹ́ lórí ẹ̀, à á sì padà gbé jáde. Torí iṣẹ́ yìí kò wà fún àgbà nìkan o, kì í sì ṣe fún ọmọdé nìkan. Gbogbo olólùfẹ́ èdè Yorùbá pátápátá òun ni eléyìí wà fún. Gbogbo wa la máa ń fẹ́ lo òwe, ṣùgbọ́n àìmọ̀ àsìkò tó yẹ ká lò kan yàtọ̀ sí mi. Bẹ́ẹ̀ tún ni pé a fẹ́ ṣiṣẹ́ ìwádìí pé kí ló tiẹ̀ bí eléyìí gangan náà. Ẹ wò ó, kò ní jù báyìí lọ lásìkò tá a wà yìí, títí ìgbà míì tá a máa láǹfààní láti tún pàdé níkànnì Ìmọ̀lẹ́wà TV. Ẹ túbọ̀ máa like iṣẹ́ yìí, ẹ máa subscribe, kí ẹ sì máa share rẹ̀. Ẹ ṣeun o.